já. Agbára tí ó fi gòkè àràfà talẹ́ yìí, tí ó fi dúró pẹ́pẹ́pẹ́, Olúwa bá mi yọ̀ǹda rẹ̀ fún. Agbára tó ju ọ̀pẹ́ ẹ̀yìn lọ. Oh no! Agbára tó ju ti jẹ̀dí lọ. Ọlọ́run ìyanu tonight. Father, grant my husband. Ọlọ́run àánú àní agbára ìgbàanì tí Mr. Victor fi ń jẹ́ boy. Father, grant unto him. Agbára ìṣẹ́jú méjì. Mo kọ̀ ọ́. Agbára ìṣẹ́jú kan bíntín. Mo kọ̀ ọ́. Ṣùgbọ́n àwọn agbára ńlá. Agbára bíi wákàtí méje. Agbára bíi wákàtí mẹ́wàá. Agbára bíi wákàtí méjì. Olúwa tí ó fi dúró gun òkè àràfá yìí, Olúwa yọ̀ǹda rẹ̀.